Ti igbalode ni ilu Ibadan Grand Fit Hotels to wa ni challenge ni Ibadan nibe ni apala Isola Musliu to tin fi oyin yombo eni to je igbakija alaga fun gbogbo egbe PDP karikari orede ni Nigeria honorable Taufik Arapaja le to fin so pe ki honorable Arapaja ma mu ra le o fun ibo 2027 ibi aye layi na ni opopolopo lobaloba oloselu ati awon to je oluso pataki kakaki ti won wa nbe lati wa si ile ise itura yi e je ka gbadun bi oloye ati olorin musliu isora ti yombo to tin ki onoriwa adapaja ninu video yi
Ṣọlá ti fi orin kí ẹni tó jẹ gbajúgbajà olóṣèlú tí gbogbo ayé mọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ọ̀nàrẹ́bù Adémọlá Igè ẹ̀jẹ̀ ká gbọ́ bí olóyè Mosile Ṣọlá ti kí Adémọlá Igè. Thank you.
Tu es un peu plus de temps, tu es un peu plus de temps,
Cultural exhibitions around the world, all traveled and places. Stay tuned to my channel, KB Jojo Newsbox. We are intent to give you every vital information, hobbits, interesting places, you know, places of interest, tourism, and about people, culture around the world. Stay tuned on this channel. We promise to give you more. It's true. Thank you. And if the fate should bless us with a moment of reprieve, we all could stand together in the silence and just breathe. Rejoice for all the happiness, mourn for all the grief. It's all that I